Hello, Auntie. Hello, baby. Auntie, me too gentle. Auntie, me too quiet. Auntie, me too. Kini e. What's it talk? Mo ko ni kin hype yin ni. Oya was. Wo bi. Gbe mi. Debe. Se ran ti Mr. D to teach ni school egbe ile wa. Bẹẹni. Won ma ti sa ke. Kilo de. Won lo fi awon female student e. Oh my gosh. Awon yan ko fi po ma accommodate. Won mo po ngangan ni accommodate. You get it? Se ran ti kike best student yen. Won lo fe ask kike out. Ni school ba gbo lo ba kike out. In short, one lady, tori one lady. How are you today, Jari? I'm good. Ni bolewa. Ni lewa. Se bo le travel ni. Mo ti de. Ah, mi de le dodo yin le ni sha. Kilo ni. Mo lo le Philomena Duka ni. Kilo shele. Eni ni birthday won. Oh. So mo ti ni ma lo ki won pe happy birthday to you, Philomena Duka. Long life and prosperity. Igba odun 1 minute ni. God bless you ma mo ko ni baje fun yin ma okay le ma lo eni wale ase sha mo odun lagbara Olorun. Best friend yin Olu to sin afẹ lu mo lo ni kinkin. This one. Auntie mi. Eh? Ma be re question kan ti ba de le Philomena Duka. Okay. Wo je kokko bi yin na. Oya. Se ni ever gba mi leti tori owo. Eh? Mo ni se ni ever gba mi leti because of owo lasalasan. Kini big deal? Ko si big deal. Eh? It's no big deal. Emi aburo yin ma ni. And so owo mama teyan lo ma ku. Gbogbo yen story ni. Wow. Bẹẹni mo so fun e. Bi elo wa le pe o tan so yi. 10 million naira. Ah, e ti gba fa o. Se ri owo tan so yi ko ju 12 lo. Ami mo. Auntie mi. Eh? E je fe kan fun yin 12 ti o la igbaju lo. Mi o fe. Ah, e fe o. Ale fe se. 1 year ni. Eh? Enoko. Sorry o. Oh my Jessica.